Mátíù orí 25 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 54. Nígbà náà ni a ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá 10 tí ó mú fìtílà wọn tí wọ́n sì jáde lọ ìpàdé ọkọ ìyàwó. 5 nínú wọn ṣe ọlọ́gbọ́n, 5 sì ṣe aláìgbọ́n. Àwọn tí ó ṣe aláìgbọ́n mú fìtílà wọn kò sì mú òróró lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mú òróró nínú kòlòbó pẹ̀lú fìtílà wọn. Nígbà tí ọkọ ìyàwó pẹ́, gbogbo wọn tòògbé wọ́n sì sùn. Ṣùgbọ́n láàrin ọ̀gànjọ́ igbe ta sókè wípé, wò ó, ọkọ ìyàwó ń bọ̀, ẹ jáde lọ ìpàdé rẹ̀. Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọn dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Àwọn ọlọ́gbọ́n sì wí fún àwọn aláìgbọ́n pé, fún wa nínú òróró yín nítorí fìtílà wa ń kú lọ. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n dá wọn lé ohùn wípé, bẹ́ẹ̀ kọ́, kí ó má bàa ṣe aláìtó fún àwa àti ẹ̀yin, ẹ kúkú tọ̀ àwọn tí ń tà lọ kí ẹ sì rà fún ara yín. Nígbà tí wọ́n sì ń lọ ń rà, ọkọ ìyàwó dé, àwọn tí ó sì múra tí wọ́n bá wọlé lọ síbi ìyàwó a sì ti ilẹ̀kùn. Ní ìkẹyìn ni àwọn wúńdíá ìyókù sì dé, wọ́n wí pé, Olúwa, Olúwa, ṣílẹ̀kùn fún wa. Ṣùgbọ́n ó dáhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, èmi kò mọ̀ yín. Nítorí náà ẹ máa ṣọ́nà bí ẹ̀yin kò ti mọ ọjọ́ tàbí wákàtí tí ọmọ ènìyàn yóò dé. Nítorí ìjọba ọ̀run dàbí ọkùnrin kan tí ó ń lọ sí àjò, ẹni tí ó pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, ó sì kó ẹrù rẹ̀ fún wọn. Ó sì fi tálẹ́ǹtì 5 fún ọ̀kan, ó fi 2 fún ẹnìkejì, àti 1 fún ẹnìkẹta. Ó fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti rí. Lẹ́sẹ̀ kan náà ó mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n. Nígbà náà ni èyí tí ó gba tálẹ́ǹtì 5 lọ, ó fi tirẹ̀ ṣòwò, ó sì jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni èyí tí ó gba 2, òun pẹ̀lú sì jèrè 2 mìíràn. Ṣùgbọ́n èyí tí ó gba tálẹ́ǹtì kan lọ, ó wa ilẹ̀, ó sì rí owó olúwa rẹ̀. Lẹ́yìn ìgbà tí ó pẹ́ títí, olúwa àwọn ọmọ ọ̀dọ̀ wọn ní dé, ó bá wọn ṣírò. Èyí tí ó gba tálẹ́ǹtì 5 sì wá, ó sì mú tálẹ́ǹtì 5 mìíràn wá pẹ̀lú. Ó wí pé, olúwa, ìwọ fi tálẹ́ǹtì 5 fún mi, sì wò ó, mo jèrè tálẹ́ǹtì 5 mìíràn. Olúwa rẹ̀ wí fún un pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́. Ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi ó mú ọ ṣe olórí ohun púpọ̀. Ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Èyí tó gba tálẹ́ǹtì 2 pẹ̀lú sì wá, ó wí pé, olúwa, ìwọ fi tálẹ́ǹtì 2 fún mi, wò ó, mo jèrè tálẹ́ǹtì 2 mìíràn. Olúwa rẹ̀ sì wí fún un pé, o ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àti olóòótọ́. Ìwọ ṣe olóòótọ́ nínú ohun díẹ̀, èmi ó mú ọ ṣe olórí ohun púpọ̀. Ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Èyí tí ó gba tálẹ́ǹtì kan sì wá, ó ní, olúwa, mo mọ̀ pé òróǹro ènìyàn ni ìwọ ṣe. Ìwọ ń kórè níbi tí ìwọ kò gbé fúrúgbìn, ìwọ sì ń ṣe níbi tí ìwọ kò fẹ́ ká sí. Èmi sì bẹ̀rù, mo sì lọ pa tálẹ́ǹtì rẹ mọ́ nínú ilẹ̀, wò ó, nǹkan rẹ nìyí. Olúwa rẹ̀ sì dáhùn, ó wí fún un pé, ìwọ ọmọ ọ̀dọ̀ búburú àti onílọ́ra. Ìwọ mọ̀ pé èmi ń kórè níbi tí èmi kò fúrúgbìn sí, èmi sì ń ṣà níbi tí èmi kò fẹ́ ká sí. Nítorí náà ìwọ ìbá fi owó mi sí ọwọ́ àwọn tí ń powó dà. Nígbà tí èmi bá dé, èmi ìbá sì gba nǹkan mi pẹ̀lú èlé. Nítorí náà ẹ gba tálẹ́ǹtì náà lé ọwọ́ rẹ̀, ẹ sì fi fún ẹni tí ó ní tálẹ́ǹtì 10. Nítorí ẹnikẹ́ni tí ó bá ní lè a ó fi fún, yóò sì ní lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n lé ọwọ́ ẹni tí kò ní lè a ó ti gba èyí tí ó ní. Ẹ sì gbé aláìlérè ọmọ ọ̀dọ̀ náà sọ sínú òkùnkùn lóde, níbẹ̀ ni ẹkún òun ìpayínkeke yóò gbé wà. Nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ rẹ̀, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀. Níwájú rẹ̀ ni a ó sì kó gbogbo orílẹ̀-èdè jọ, yóò sì yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tí ń ya àgùntàn rẹ̀ kúrò nínú ewúrẹ́. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ sí ọwọ́ òsì. Nígbà náà ni ọba yóò wí fún àwọn tí ó wà ní ọwọ́ ọ̀tún rẹ̀ pé, ẹ wá, ẹ̀yin alábùkún fún bàbá mi, ẹ jogún ìjọba tí a ti pèsè sílẹ̀ fún yín láti ọjọ́ wá. Nítorí ebi pa mí, ẹ̀yin sì fún mi ní oúnjẹ, òǹgbẹ gbẹ mí, ẹ̀yin sì fún mi ní ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin sì gbà mí sílé. Mo wà ní ìhòhò, ẹ̀yin sì daṣọ bò mí. Mo ṣe àìsàn, ẹ̀yin sì bójútó mi. Mo wà nínú túbú, ẹ̀yin sì tọ̀ mí wá. Nígbà náà ni àwọn olóòótọ́ yóò dá lóhùn wípé, olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́, tí àwa fún ọ ní oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tí àwa fún ọ ní omi mu? Nígbà wo ni àwa rí ọ ní àlejò, tí a gbà ọ́ sí ilé, tàbí tí ìwọ wà ní ìhòhò, tí àwa daṣọ bò ọ́? Tàbí nígbà wo ni àwa rí tí ìwọ ṣe àìsàn, tí a bójútó ọ, tàbí tí ìwọ wà nínú túbú, tí àwa sì tọ̀ ọ́ wá?
Ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe fún mi. Nígbà náà ni yóò sì wí fún àwọn ti ọwọ́ òsì rẹ̀ pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Nítorí ebi pa mí, ẹ̀yin kò sì fún mi ní oúnjẹ, òǹgbẹ gbẹ mí, ẹ̀yin kò sì fún mi ní ohun mímu. Mo jẹ́ àlejò, ẹ̀yin kò gbà mí sí ilé, mo wà ní ìhòhò, ẹ̀yin kò sì dáṣọ bò mí, mo ṣàìsàn, mo sì wà nínú túbú, ẹ̀yin kò bójútó mi. Nígbà náà ni àwọn pẹ̀lú yóò dáhùn wípé, Olúwa, nígbà wo ni àwa rí tí ebi ń pa ọ́, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́, tàbí tí ìwọ jẹ́ àlejò, tàbí tí ìwọ wà ní ìhòhò, tàbí nínú àìsàn, tàbí nínú túbú, tí àwa kò sì ṣe ìránṣẹ́ fún ọ? Nígbà náà ni yóò dá wọn lóhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin kò ti ṣe fún ọ̀kan nínú àwọn tí ó kéré jùlọ wọ̀nyí, ẹ̀yin kò ṣe fún mi. Àwọn wọ̀nyí ni yóò sì kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn olóòótọ́ sí ìyè àìnípẹ̀kun.